Ya Allah, Ya Allah, Ya Allah, oni lo di ojo keje ti mo ti wa ni ijoko gbigba adura. Olorun oba o, eyin awon obi to bi mi saye, gbogbo eni to wa ni idi sababi iserere mi laye, ti gbogbo aye fi mo mi, ti mo fi dolokiki, ti mo fi di ologo, Olorun ba mi gba adura eni na. To ba je pe adura re tin gba tele, Olorun mo ba mi dawo gbigba adura eni na duro. Ka ni adura re o ti gba tele. Olorun wola wakati owo yi ba mi gba adura eni na ko wa fi apere gbigba adura eni na ko fi han mi wakati owo yi ya Allah ya Allah ya Allah ya Allah Allahu akbar Allah Alabima. Yeah, Allah, Akbar. Allah, Akbar. Hello. Hello, Suno. I do for long. Baba wa Sheikh Jami mi Olorun. Iyawo won deliver omo tutun, Bansi baby boy la America. Allah, Akbar. I do pray. Won de se komo. Ni ojo Monday ni. On the 30. Oṣu kejila odun 2019 ta wa yi ni ile won na ni White House ni ilu Akera adupe fo Olorun ji apade nbe adupe alhamdulillah ajani maula ya sheiki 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 ajani maula ya sheiki.